Ọlọ́run bá ti ń rí yẹn à ń tú láṣìírí ni wọ́n pa ni ó ṣe kíní. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ mi. Ìbànújẹ́ kò ní wọlé tọ̀ wá wá o. Láìpẹ́ yìí la gbọ́ wípé gbajúgbajà olórin ìtàkasúfèé Hafiz Adésínà tí gbogbo èèyàn mọ̀ sí Destiny Boy, àwọn kan máa pè ní last born ọ̀gá ńlá, ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti jáde kúrò láyé lẹ́ni ọdún 22. Ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ ìṣẹ̀lẹ̀ tó ti bani nínú jẹ́ púpọ̀ àti wípé kò yẹ kó jẹ́ àsìkò yìí ní ògo ọjọ́ iwájú yìí yóò fi ayé sílẹ̀ lọ. Bákan náà, oríṣiríṣi nǹkan láti ń gbọ́ lórí ikú yìí, níbi tí wọ́n ti fẹ́ gbé jáde. Àwọn kan sọ pé wọ́n rí nǹkan bí ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀, nímú ẹ̀. Ẹ ṣe fìyẹn lẹ̀ fún ọba tó ṣẹ̀dá yín àti Destiny Boy, torí pé kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Ohun tó rí mo kàn máa rọ àwọn èèyàn ni wípé ẹ ṣe ìwádìí yín dáadáa. A sì máa gbọ́ lọ́dọ̀ àwọn èèyàn tó súnmọ́ olóògbé láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣẹlẹ̀ gangan. Ẹ̀yin náà á láǹfààní láti máa rí lórí ẹ̀rọ ayélujára tí wọ́n bá ti ń jáde. Tẹ̀yin náà máa fi ti ara yín gbọ́ ohun tó ṣokùnfà ikú arákùnrin yìí. Ní nǹkan bí ọdún 2024 lọ́dún tó kọjá tí n bá gbàgbé, nínú oṣù kọkànlá ni ó kí ọmọ àkọ́kọ́ rẹ̀ káàbọ̀, Destiny Boy náà ni. Ìṣẹ̀lẹ̀ yìí kì í ṣe ohun tí ó dùn mọ́ ọ̀pọ̀ ènìyàn nínú, nítorí pé kò sẹ́ni tó rò ó pé Destiny Boy máa jáde kúrò láyé lásìkò yìí. Ṣùgbọ́n yọ Ọlọ́run, God knows the best. So gbogbo ẹ̀yin ojúlùmọ̀, ẹ̀yin ọ̀rẹ́ àgbo ti àwọn hip hop, ẹ bá mi kí Small Doctor, Zazu náà kò gbẹ̀yìn nípa àwọn èèyàn tí wọ́n ti súnmọ́ Destiny Boy. Ọmọ ilé ayé yìí ká ṣá máa ṣe dáadáa. Ìgbà wo ni omijé ojú mi jáde kúrò láyé? Ẹ tún wo èyí tó ṣẹlẹ̀ yìí. Ọlọ́run bá wa dáwọ́ ibi dúró, torí kì í ṣe ohun tí ó yẹ ká fi bẹ̀rẹ̀ ọdún tuntun ohun lélẹ́yìí. Destiny Boy Hafiz Adésínà ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti jáde kúrò láyé báyìí. Ohunkóhun tẹ́ bá wá rí sí ìṣẹ̀lẹ̀ yìí, ẹ̀yin lè mọ̀ ju àwa lọ. Ẹ fi sọ abẹ́ comment section, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Bí a ti ń bọ̀ lẹ́ẹ̀kan yẹn, inú mọ́tò náà ni wọ́n ti fún mi níròyìn pé Hafiz Destiny Boy lóun náà jáde láyé lẹ́nu. Gbogbo ẹjẹ́ apanupọ̀ ṣe kúrò aláwọ̀ ẹ̀kan fún Destiny Boy, kọ́nà kó lákòókò bá àṣàlẹ̀ kò jẹ fún. Bismillahirrahmanirrahim. Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Destiny Boy jáde láyé lẹ́ni. Bá rí dáadáa, èèyàn mọ̀ pé ọmọdé ni tí wá sí pé Ọlọ́run tí ní kó nìkan ṣe lọ bẹ́ẹ̀ náà nínú ayé. Àwọn ẹ̀pẹ̀ tí mo fẹ́ bẹ̀rẹ̀ gbogbo àwọn èèyàn, kéde náà máa tún jẹ́ ọ̀rọ̀ fún gbogbo àwọn tá a bá ní fóònù lọ́wọ́. Ẹjọ́ ìwọ̀nba ní ká máa tú àṣírí àwọn èèyàn mọ́. Bí èèyàn bá kú, wọ́n yan àbò láṣìírí ni. Gbogbo fídíò tá à ń rí nípa ọmọ yìí tó kù yìí, nígbà tí wọn ì tí ì wẹ̀, kò tẹ́ wa lọ́rùn bá ti ń rí yẹn, à ń tú láṣìírí ni. Ẹlẹ́kejì tí ó tún máa jẹ́ ọ̀rọ̀ tí màá tún sọ sọ́dọ̀ àwọn èèyàn náà ni pé ìwọ̀nba ní ká máa sọ ń dá mọ̀. Wọ́n pa ni, ó ṣe kíní kan ni, tó tójú ẹ̀ kú ni. Ọjọ́ tó ní báyìí kò bá ṣe dé bọ́ọ̀sì náà gbọ́ ẹ̀ yóò sọ̀kalẹ̀. Ọ̀rọ̀ pé mo jẹ́ kíní kan kò sí. Tó bá fẹ́ dàbí everybody, ó dẹ̀ gbọ́dọ̀ máa ronú bí everybody.
ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀ àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.